Hope that is taken. Just a minute. Sorry, I didn't remember to record. Okay, now. Ìyàtọ̀ tí ń bẹ láàrin olówó àtolòṣì ìrònú ni. Alákùnrin kan tí wọ́n ń pè ní Napoleon Hill ó ṣe ìwádìí bó làwọn èèyàn ṣe máa ń ṣàṣeyọrí nínú ayé, gbogbo àwọn tó ti làmìlaka nínú ayé lóríṣiríṣi ọ̀nà, àwọn tó làmìlaka nínú eré ìdárayá, àwọn tó làmìlaka nínú iṣẹ́ ìṣègùn, àwọn tó làmìlaka nínú ìṣòwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn, ó dẹ̀ gbà á ní ọdún 25 tó fi ṣe ìwádìí gbogbo àwọn èèyàn ńlá káàkiri àgbáńláyé. Èèyàn 105 ló ṣe ìwádìí nípa bó wọ́n ṣe ṣàṣeyọrí nínú ayé. Ìgbà tó wá ṣe gbogbo ẹ̀ tó wá kó gbogbo nítorí gbàjọ látọ̀dọ̀ àwọn ẹni yìí, ó gbàjọ wá ó fi kọ odidi ìwé kan. Ó wá pe ìwé yẹn ní Think and Grow Rich. Think and Grow Rich, tó túmọ̀ sí pé téèyàn bá fẹ́ dolówó, tó bá fẹ́ dọlọ́rọ̀, ìrònú rẹ ni kó change, ìrònú rẹ ni kó tún ṣe. Yé ronú bí olòṣì, tó bá ti ń ronú bí olòṣì, ẹ̀yin ó dolòṣì kẹ́yìn náà ni, àdúrà ò lè ràn. Àmọ́ téèyàn máa ń ronú bí olówó yóò lówó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, àwọn olówó ìgbàgbọ́ wọn ni pé àwọn ó fọwọ́ ara wọn tún ìgbésí ayé ara wọn ṣe. Àwọn olòṣì àwọn ò gbàgbọ́ pé àwọn lágbára láti lè ṣe dáadáa kan fún ara wọn, àfi nǹkan tó bá ṣẹlẹ̀ sáwọn náà ni, tó bá dé bá wọn náà ni. They always play the game of being victims. Àwọn olówó wọ́n máa ń jà fikanfikan, àwọn tó bá lẹ́mìí olówó wọ́n máa ń jà fikanfikan láti ṣàṣeyọrí gbogbo nǹkan tó bá dáwọ́lé. Àwọn tí wọ́n bá jẹ́ tó bá lẹ́mìí tálíkà, àwọn máa ń ṣèṣe kí gbèsè àwọn máa ń wọ̀n ni, kí má sọwọ́ nù, kí má sọwọ́ nù. Tẹ́ bá fi òwò tó lè ṣe wọ́n láǹfààní hàn wọ́n, kàkà kí wọ́n dáwọ́lé, kí wọ́n gbìyànjú rẹ̀. Ọ̀rẹ́ wo, ẹ ṣàjọ máa bẹ nájà rẹ, wọ́n bọ́wọ́ tó wà lọ́wọ́ mi ṣàjẹ́ máa ná kí máa jẹ́ díẹ̀díẹ̀. Kọ́ má bàa sọwọ́ nù, kò ní gbìyànjú, kò ní dára rẹ̀ lókòwò. Tó bá dára rẹ̀ lókòwò, kò ní dáadáa tó fi fẹsẹ̀ rinlẹ̀. Yóò máa fẹ́ bí pa òwò tó ń ṣe. Nítorí pé he does not want to lose. He doesn't want to invest much into what he's doing. He doesn't want to sacrifice much so that in case he loses, his loss will be limited. That is the mentality of the poor. Àwọn olówó, they are committed to being rich. Àwọn máa ń ṣe gbogbo agbára pé bó máa ṣe là. Àmọ́ àwọn olòṣì, àwọn ò ní gbìyànjú kankan, wọ́n ṣàfẹ́ lówó dé, àmọ́ ọyá wá ṣiṣẹ́ tó wà ń bẹ̀. Wọ́n mọ̀ sá ni, wọ́n mọ̀ sá sẹ́yìn ni. Bákan náà, àwọn olówó ìrònú wọn máa ń ga, wọ́n máa ń ronú tó ga gan. Àwọn tó bá ní ìrònú tálíkà, ìrònú tí wọ́n máa ń bíntín, ìrònú wọn máa ń kéré. Okay? Now, ẹlẹ́ẹ̀karùn-ún, the rich people focus on opportunities. Àwọn tí wọ́n bá lẹ́mìí olówó, wọ́n máa ń sábà dojúkọ àǹfààní tí bá ń bẹ ní gbogbo nǹkan tó bá dé bá wọn. I know of a man, when I was young, when I was very small, living with my dad. Daddy mi máa lọ ṣàdúà fún bàbá olówó yìí. Tó bá pè wọ́n kó bá wọn ṣàdúà nílé wọn, daddy mi á mú mi dání. Mama wá wo ilé bàbá olówó yẹn, 4-story building. Yorùbá ẹni yẹn ó kọ́lé sóníṣà, which is very rare. Kẹ́ tó rí Yorùbá tó kọ́lé sílẹ̀ Ìgbò, ó sọ wọ́n gan. Ẹni yẹn gbọ́dọ̀ lówó gidi. Àwọn Ìgbò sábà talẹ̀ fún yàn. Kọ́lá àti talẹ̀ fún Ìgbò ẹgbẹ́ wọn gan, ọmọ ni wọ́n la ká tó wá sọ pé ará àta. So bàbá yìí kọ́lé ńláńlá. Later mo wá ń béèrè lọ́wọ́ dádì mi pé bó ni bàbá yìí ṣe lówó gan báyìí. Wọ́n wá ní retired soldier ni. Ó ti retire níbi iṣẹ́ sójà.
kí Biafra war tó dé. Ìgbà tí Biafra war wá dé, bàbá yìí wá rí ogun tó ń jà yẹn gẹ́gẹ́ bí opportunity. Ìgbà ogun yẹn ó máa ń lọ ń kó oúnjẹ nílẹ̀ Yorùbá fáwọn Ìgbò. Gẹ́gẹ́ bí ẹni tó ní military experience, ó mọ bó ṣe lè máa dodge bullet, ó ti mọ̀ bọ́n ta, bóyá ó ní bulletproof kan tó ń wọ̀ sábẹ́ mufti ẹ̀, sábẹ́ native dress. Ó sàmọ́ lọ ń smuggle oúnjẹ láti ilẹ̀ Yorùbá sílẹ̀ Ìgbò. Àwọn kan bí iyọ̀, àwọn kan tó ń jẹ Ìgbò níyàgbà yẹn, òun wá ń ṣòwò nígbà ogun. Ìgbà ogun táwọn yẹn máa kárí bọnú, tí wọ́n mọ sáfẹ́mi wọn, òun risk ẹ̀mí rẹ̀, ó ń jáde, ó fi ń ṣe business. Ó ń ṣe successfully, ó ń lọ, ó ń bọ̀ gẹ́gẹ́ bí pé he was a military man. Tó bá dé checkpoint, ó mọ bí ó ṣe communicate pẹ̀lú àwọn military yẹn tó jọ kọ́ kọjá. Ó dẹ̀ gbédè Ìgbò, Yorùbá dẹ̀ tún ni, ó gbọ́ èdè. Gbogbo ibi tó bá dé, ó mọ bó ṣe ń maneuver. And as a military man, gbogbo àwọn military man ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń gbá Hausa. Gbogbo ibi tó bá dé, bàbá yìí mọ bó ṣe ń maneuver, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, bó ṣe kó ọ̀rọ̀ rẹ̀ jọ nìyẹn. During the war, ìgbà táwọn èèyàn ń lose owó, lòun gain owó. I was also working one day with my dad in the street, and my dad was showing me a place where our family house was. Ìgbé ibi bíi ní family house wá wà ní jọ̀hún kógun ó tó dé ogun Biafra. Ìgbà tó ogun Biafra dé làwọn tà á, táwọn sẹ́mi àsálà, táwọn sáwálé. Ó wá ń ká mi láì pé my goodness, àwọn ọmọ níṣẹ́ àbárí nǹkan tá a dogun bá. Àwa náà bá jẹ́ landlord, àmọ́ nígbà tán sọ fún mi yìí, àpàdà wá di tenant. Lẹ́yìn ogun, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ti lose nǹkan. So look at the example of that man. Ìgbà tó ogun jà ìlú, òun wò pé ogun tó ń jà yìí, kí ni nǹkan tí mo lè rí ṣe tó ń fún mi lówó nínú ogun yìí? He is focusing on the opportunities during wartime, while some other people are only focusing on obstacles. During that wartime, some people will tell you there's nothing they can do. There's no business they can do. Instead of them to think hard of, okay, what's next? Kí ló lè tà lásìkò yìí? Nínú nǹkan tó lè tà lásìkò yẹn ni bullets, ammunitions. There are some people don't supply ammunition to federal government officially. Tó lè fi dolówó during the Biafra war. Tó pé nǹkan ogun èé sọ̀nà wọn tẹ́lẹ̀, àmọ́ wọn lówó lọ́wọ́ ti ní nǹkan míì tó ń ṣe. Gbàrà tó kún bẹ́lẹ̀, wọ́n lọ bá jọba pé a lè mọ́ lọ bá yín ra ìbọn wà, ẹ fún wa ní license, ẹ fún wa ní igbá. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ dolówó. So rich people, people with rich mindset always focus on opportunities, while the poor always focus on obstacle. Ẹ wo nínú oko wa lásopọ̀ wa yìí náà. Tẹ́ bá fi business hàn àwọn èèyàn, ẹni tọ́lọ́run bá dá tó ní ẹ̀mí olówó, ìtí ó máa béèrè lọ́wọ́ yìí ni pé tí mo bá rẹ́jísẹ̀ èèyàn 20 lónìí, èló ni wọ́n máa san fún mi? Tí mo bá fi 1 million naira bẹ̀rẹ̀, èló ni màá rí látara rẹ̀, èló ló máa wọlé fún mi lójú ẹsẹ̀? Kí ni nǹkan tí company máa fún mi in return? Somebody is focusing on the opportunities, is asking positive questions. But ẹni tó bá ní mindset tó lò sí, tóun bá bẹ̀rẹ̀ business, tẹ́ fi network marketing hàn, kàkà kó máa béèrè irú question tó lówó ń béèrè yẹn, nítorí wọn máa béèrè ni pé tóun bá register tóun bá rí tóun ṣe ń kọ́, tóun bá rí èèyàn ń kọ́, kí ló máa ṣẹlẹ̀? Ní tó fẹ́ gbọ́ ni pé company ọmọ sanwó fún ọ lọ láì ṣe nǹkan kan. Àwọn tálíkà ló máa ń ronú báyẹn. So if you know you normally think like this, stop thinking that way because it will impoverish you. Irú ìrònú yẹn máa ń sọ ẹ̀dọ́ lọ sí ni. Always look for an underlying opportunities in every challenge, in every situation. Ẹlẹ́kẹ̀ẹ́fà, the rich, people with rich mindset admire other rich and successful people. Àwọn tọ́lọ́run bá dá tí wọ́n ní ẹ̀mí olówó, wọ́n máa ń fẹ́ràn olówó ẹgbẹ́ wọn. Kódà ẹni tó bá lówó jù wọ́n lọ, wọ́n máa ń fẹ́ràn wọn, wọ́n máa ń nífẹ̀ẹ́ wọn, wọ́n máa ń cherish wọn, wọ́n máa ń bàbàrà wọn. Gbogbo ẹni tó bá ṣàṣeyọrí nínú owó, nínú ayé, wọ́n máa ń kan sára sí wọn. They usually admire other rich and successful people.
But you see the poor, people with the poor mindset, they resent rich and successful people. Inú àwọn olówó máa ń bí wọn ni. Inú àwọn tó bá ṣàṣeyọrí máa ń bínú wọn ni. Làwọn olórin kan sọ pé olófo ni máa ń pẹ̀gàn ológo. Tí bá ti rẹ́ni tí bá ti ń pẹ̀gàn ológo, olófo ni. So kíyèsára rẹ, sẹ́nu dáadáa máa ń bí wọn náà. Táwọn yẹn bá ṣe dáadáa, sẹ́nu máa ń bí ọ. Àbínú rẹ máa ń dùn. Tẹ́yẹ̀ bá ń ṣoríire, sọ máa ń bá wọn yọ̀ ni. Àbọ̀ máa ń jẹ́lọ́sì wọn. Àbọ̀ máa ń banújẹ́. Tẹ́bá rẹ́ni tó bá rí dáadáa kan tẹ́nìkan ra mọ́tò tuntun. A ní pé mo kí ọ kú oríire o, ní fi jáàmù o, òní sọ kò ní pa o, kò ní mẹ́jẹ̀rẹ́ kankan o. Kódà ó lè má mẹ́ni yẹn rí, ọkàn kọjá pọ́n celebrate mọ́tò. Àmọ́ láwọn kan bí mo gbá yín kí orí rẹ bá rí ká o, ọlọ́run owó kọ̀ mọ́ wọ́n rí o. Ọkàn pọ́n sọ pé abímọ àtọ̀ ọlọ́run owó ọmọ náà, ó kọjá tiẹ̀ nìyẹn. Àwọn tí wọ́n ní rich people mindset nìyẹn. Ẹni tó bá ní poor people mindset, tó bá rí dáadáa kan, ẹnìkan gbé mọ́tò kalẹ̀ ní táwọn ibi tí wọ́n ti jí owó. Bí nǹkan ṣe ní elú yìí ni wọ́n ra mọ́tò. Níbo ló ti rówó? Owó wa náà ni, owó ìjọba náà ni, owó wa ni wọ́n ń jí. Àwọn politician kò ní dá fún wọn. Bó ló sì ṣe máa ń ronú nìyẹn. Gbogbo èèyàn ló lè lọ́dọ̀ títí wọn. Nítorí pé àwọn yọ̀lẹ, wọ́n ronú bí ayán, wọn ò lè ṣe dáadáa. Tẹ́yẹ̀ bá wá ń ṣe dáadáa, inú ọmọ wa bí wọn. Make sure you are not one of them. There was a day I was in my car. Mo ń drive lọ sí family house, mo ń drive lọ sí Pakata area ní Ìlọrin. Mo wá dédé òde àfáǹdá, wọ́n pè mí kan ní mọ́sálásí òde àfáǹdá. Ibi wájú ìta gbangba yẹn wọ́n máa ń sábà ṣe ìjọ ń bẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, especially on Saturdays, over weekend, Saturday, Sundays, wọ́n máa ń ṣe ìjọ ń bẹ̀. Hold up wá mú tí wọ́n ti ń ṣe ìjọ ní àwọn area ìsàlẹ̀ ọ̀dọ̀ wa yẹn, wọ́n máa ń tan tẹ́ǹtì lọ́tún lọ́sìn kankan. So one narrow space, wọn ò blọọkù títì, but ọdọ ọbùsà àwọn tó láwọn yẹn ti páàkì lọ́tún lọ́sí double parking. So àwa tá à ń kọjá àrọ́ra ń kọjá ní lẹ́gbẹ̀ẹ́ ara wa. So ọ̀nà fótóró tó sẹ́kù tí mọ́tò ọ̀rá ń kọjá, Sienna ńláńlá kan wá débẹ̀, ó há fún, ó yìí gba Sienna yẹn o, but Sienna yẹn padà ó gbọ́dọ̀ farabalẹ̀ kọjá, àìṣe bẹ́ẹ̀ ó máa scratch mọ́tò ara àbí kó damage mọ́tò yàbí mọ́tò ẹni ẹlẹ́ni. So ẹni ò tún wá jẹ́ ẹni tó jẹ́ smart dáadáa, àwọn yẹn wá ń dà rẹ̀ tẹ̀ yìí pé come up straight, you want díẹ̀, wọ́n sá ń dà lẹ́tẹ̀. So ó rọra ń yọ. I think she was a woman. She was being careful láti rọra kọjá láàrin yẹn, come up and scratch mọ́tò rẹ̀. So every other people were waiting patiently for her. Àwọn yẹn dẹ̀ ń assist ẹ̀, wọ́n ń dà lẹ́tẹ̀. Ọlọ́kadà kan tó wà lẹ́yìn rẹ̀, tẹ bá rí bó ṣe ń bínú, bó ṣe ń faraya. Ẹ̀rọ bẹ gbé mọ́tò káàkiri lójú ọ̀rẹ́ rẹ̀, ó sì máa gbé mọ́tò bẹ̀bẹ̀bẹ̀ káàkiri nìyẹn. Mo wá wo ọlọ́kadà yẹn, ó ṣe déédéé ẹ̀gbẹ́ mi ló wà. Mo ní sẹ́yìn náà gbàdúrà kẹ́yìn náà soríire kẹ́ lè rárú eléyìí. Ó wá wò mí, ó wá mọ tí ó sọ. The next thing, he wan smile. Mo wá wò pé Ọlọ́run ni ó ṣàánú ọkùnrin. Inú ń bí bẹ́ẹ̀ kan lo mọ́tò bẹ̀m̀bẹ̀ òun wá ń kọ̀kadà. Kàkà kó bóní rẹ̀ yọ̀, kí rẹ̀ yẹn lè tọ̀wọ́ náà wá, ọmọ bínú ẹni tó ń ṣe dáadáa. Ẹnìkan gba kóòdù inú ẹ̀ ń bàjẹ́. Ẹnìkan make 500 million or 500,000, 1 million, ẹnìkan make first 1 million. Kàkà kó celebrate ẹ̀. Àwọn tó bá ní ọpọlọ tálíkà, inú dáadáa máa ń bí wọn ni. Tọ́mọlàkejì bá ń ṣe dáadáa, inú máa ń bí wọn ni. Tẹ́nìkan bá ń ṣe dáadáa nínú business, bàràbọ̀ ṣe dé ló ń sáré méjì owó business ẹ̀ ń ṣe fìfìfì. Má jẹ́ kó bà ẹnu jẹ́. Àsìkò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Are we together? Àsìkò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Everybody will do it at his own time. Ìtí kálukú yàn fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìtọ́lọ́run yàn fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So never you resent the rich. Make sure you always admire successful people. Whoever is doing well, always admire them. Are we learning? If you are getting value, type value. If you are getting value, type value. Type value on the chat box if you are getting value. I'm trying to fix my slide again.
really listening, following me, bomber to bomber. Okay. So, rich people with rich mindsets are willing to promote themselves and their value. Why people with poor mindsets think negatively about selling and promotion. Táwọn olówó, àwọn tó bá lẹ́mìí olówó, tó máa ń ṣe kinní kan, wọ́n máa ń promote ẹ̀, wọ́n máa ń gbé lójú, wọ́n máa ń pariwo rẹ̀, wọ́n máa ń palantia rẹ̀, wọ́n máa ń pariwo rẹ̀ fáráyé. Tó bá fẹ́ ṣe business kan, wọ́n làwọn fẹ́ commission business yẹn, àwọn fẹ́ launch yẹn. Wọ́n pe èèyàn ńlá kankan wá bá wọn commission rẹ̀. Wọ́n náwó, wọ́n nára, wọ́n ta okùn, wọ́n máa gé okùn, wọ́n máa ṣe gbogbo ẹ̀ láti fi create awareness so that any of their friends and family, they would not have any excuse not to patronize them. They can never have to say, we do not know you are doing this business. They will promote themselves and whatever thing they are doing. Any new venture they go into, they promote it. Wọ́n máa polówó rẹ̀ nítorí ohun tó máa ń ṣe, mo ti ń ta nǹkan báyìí nísìnyí o, ẹ wá patronize mi o, wọ́n ṣe flyer, wọ́n ṣe rédíò, wọ́n pariwo, wọ́n ṣe advertisement, kódà wọ́n ránṣọ, wọ́n brand aṣọ wọn, they promote whatever thing they do, they promote themselves and their value. But unfortunately for the poor people, they don't want to promote themselves. They don't want to sell anything. They think negatively about selling and promotion. Gbogbo tó bá fẹ́ ṣe wọ́n ṣe bọ́ọ̀gẹ̀ ni. Tẹ́ bá ní kí wọ́n ṣe business launch wọn, àyàwó ọjà pì pé kí máa sọ fáwọn èèyàn pé mò ń ṣe nǹkan báyìí. Ṣé wọ́n ní máa wo pé wàhálà mi pọ̀? Ṣé wọ́n ní máa fi mí ṣe yẹ̀yẹ́? Why will you think negatively about promoting something you are doing that can help you to put food on the table? Wọ́n máa ń kórìíra àti máa promote nǹkan kí wọ́n máa pariwo tí wọ́n bá ṣe. Àmọ́ wọn ò kórìíra àti máa tọrọ owó. Is that not stupid? Wọ́n lè tọrọ owó lọ́wọ́ ẹnìkan ni, kódà lọ́wọ́ ọmọ inú wọn. Wọ́n lè tọrọ owó. Ẹni tí ò jẹun yó, olóṣó tún fẹ́ máa tọrọ owó lọ́wọ́ rẹ̀. But tó wá promote tó bá gbé dání, ò ní fẹ́ promote ẹ̀. Àwọn ara problem tó lọ sí nìyẹn. Always feel free to sell whatever thing you have. The truth is that if you cannot sell something, you can never buy something. Put it down. If you cannot sell something, you can never buy something, except if you beg or you steal. Tell your body later, only ra nkankan, àfi kó máa tọrọ bárà. Kéèyàn tó lè máa ra nǹkan, ó ti kọ́kọ́ ta kíní kan ni. You either sell goods or you sell services. You render services. So gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business, ẹ má jẹ́ kó tì yín lójú láti ṣe àfihàn business yín. Gbogbo àwọn ẹbí yín ni kẹ́ ẹ tọ́ka, ẹ fi product yín hàn wọ́n, ẹ lo díẹ̀ ń bẹ̀, ẹ fáwọn náà ẹ fi tọ́ wọn lẹ́nu wò, ẹ má sahun, ẹ sọ fáwọn ẹbí kó patronize yín. Ẹni tó bá yín ra tẹ́ǹtà, nígbà nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìnyí, oko wa lásòkò tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, àwọn product yìí ó wà fún títà ni, mo fẹ́ kẹ́ patronize mi. Mi ò sọ pé kẹ́ mọ̀ rà lọ́wọ́ mi jojoojúmọ́, but at least ẹ tẹ̀ patronize mi lẹ́ẹ̀kan, ẹ fi support mi. Mo ní tea, mo ní coledus, mo ní C247, whatever product you have, tell them this is how much I'm selling it. Iye tó yẹ kí n tà ní, àmọ́ máa dín yín lówó. Promote yourself, do your business launch. Do your business launch in several places. Ṣé ilé bàbá rẹ, ilé ìyá rẹ, ilé ìyá ìyá rẹ, ilé tó ti gbé toilet tó ti kókó, àdúgbò tó ti kókó. Do as much exposure of your business. Don't think negatively about promoting yourself or selling. Má tira, má tijú, o lè lọ bámọ jẹ́. Will you prefer to be begging for food instead of selling something? Those are the attitude of the rich and the poor. Àwọn olówó wọ́n máa ń promote gbogbo tó máa gbé dání ni. Àwọn máa ń launch business wọn. Tálíkà ni máa ń ta kinní kan tí ò ní sọ fẹ́ni kankan. Ó lè bẹ̀rẹ̀ kerosene nísì, yóò kàn gbé kalẹ̀ níwájú ìta rẹ̀ náà ni. Yóò sì jókòó síbẹ̀. Tẹ́nìkan bá ti wá lọ ra kerosene, ó wá ń padà bọ̀ wálé láàrin ìyá alágbájá, sẹ́fẹ̀ kẹ́mi náà ń ta kerosene ni.
No, no, ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ sí ta kerosene àwọn alẹ́ mọ̀kọ́ tèmi bí ìmọ̀ àtẹ́ fi kọjá. That is the mentality of the poor. Kàkà kó tọ ojúlé ká kó sọ fún gbogbo àwọn ará àdúgbò lọ́yọ̀ kọ̀ọ̀kan pé ẹ dákun o, mo ní sọ fún pé mo ti bẹ̀rẹ̀ sí ta kerosene ni o, mo sọ fún yín o, yín sì mọ̀ ta fún yín dáadáa, mo mọ̀ wọn tèmi kún o. Kó promote ara rẹ̀, kò ní promote ara rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ business bọ̀gẹ̀ ni. Don't be like the poor people. Always think like the rich people. Ẹlẹ́keje, the rich people, people with the rich mindset are bigger than their problems. Why people with the small mindset, they are smaller than their problems. Àwọn tó bá ní ẹ̀mí olówó, gbogbo problem tó bá dé bá wọn, wọ́n máa ń sábà borí ẹ̀ nítorí pé ẹ̀mí wọn, ìmọ̀ wọn, ó máa ń ga gan, wọ́n máa ń wámọ̀ kúmọ̀, wọ́n máa ń wámọ̀ kalẹ̀, wọ́n máa ń kàwé, wọ́n máa ń attend ìdánilẹ́kọ̀ọ́, wọ́n máa ń béèrè question, wọ́n máa ń rọ́pò máwọn èèyàn ńláńlá, àwọn tó bá nímọ̀ jù wọn lọ pẹ̀lú nǹkan tí wọ́n máa ń ṣe, wọ́n máa béèrè pẹ̀lú wọn, wọ́n yàn wọ́n lọ́rẹ tipátipá. Nítorí ìjọ tí fìtínà kan bá dé bá wọn nídìí iṣẹ́ wọn, wọ́n ti mọ bó làwọn ó ṣe gbé gbà, wọ́n rántí gbogbo nǹkan tí wọ́n ti sọ fáwọn, nǹkan táwọn ti kà nínú ìwé. So they are usually bigger than their problems. Ló dàbí báyìí pé ó máa ń ṣòro ká tó rí ìṣòro tó máa ń gbé àwọn olówó ṣubú lulẹ̀ pátápátá. But you see the poor people, they are usually smaller than their problem. Nígbà tí wọ́n yé kàwé, nígbà tí wọ́n yé attend the training, somebody come attend the training. Lórí Ìbàdàn ní kílẹ̀ wí ńlá. Millionaire school Ìlọrin gan mélòó ni mo ti lọ? Tẹ́wàá ni mo wá lọ Ìbàdàn. Àtẹ̀tún wá gbé tó wá ní after yẹn, wọ́n ní ọ̀kan tún ní Àbújá. Èló ni wọ́n wọkọ̀ Àbújá? Kàkà tó wọ́n fi 20,000 naira wọkọ̀ Àbújá. Wọ́n yà fi ra ráìsì àti sẹ̀mó sílẹ̀ wọ́n mọ̀ jẹ́ díẹ̀díẹ̀ ni. Kò ní lọ wámọ̀ kalẹ̀ tí ó fi ṣègbésí ayé rẹ̀. Tí ṣòro bá dé bá tí ó fi lè là kọjá. So they are usually small in value. They are usually small in their thinking. Wọ́n lè ronú jinlẹ̀ nítorí pé wọn ò train ọpọlọ wọn. Ló fà á tí wọ́n bá ti ní ṣòro, àwọn tó bá ní tálíkà mentality, olòṣì mentality, tó bá ti ní ṣòro, kí lẹ́nu kọ́ máa ń ṣe, wọ́n máa ń sá lè kó ni. Wọ́n sá lè kó. Wọ́n mọ̀ lọ sọmọ ọ̀dọ̀. Wọ́n mọ̀ lọ sáláàrù léjìgbò. Because they are usually smaller than their problem. People with poor mindset. Are we learning? Ẹlẹ́ẹ̀kẹjọ, people with rich mindsets choose to get paid based on results. They choose to get paid based on results. Àwọn tó bá ní ẹ̀mí olówó, wọ́n máa ń fẹ́ kí wọ́n sanwó fáwọn lórí táwọn bá ṣe níṣẹ́. Àwọn èèyàn máa ń wọ́wọ́ ọ̀fẹ́ káàkiri. Kí lẹ fẹ́ kí n bá yín ṣe? Tí mo bá ṣe èlò lẹ́ fún mi lórí ẹ̀. Tí mo bá ṣe jù bẹ́ẹ̀ lọ ṣẹ́ fún mi sí. Tí mo bá ṣe extra work ńkọ́. They are usually willing to be paid based on their performance. If you can hear me. So that is the rich people for you. They choose to get paid based on results. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ wọ́n fi máa ń lọ sínú òwò. Wọ́n máa ń take risk àti máa ń ṣòwò. Àwọn gbàgbọ́ nípa gbólóhùn pé iṣẹ́ ọmọ aláṣẹ jẹ, òwò ọmọ aláṣẹ là. Wọ́n fẹ́ là, so wọ́n máa ń lọ sínú òwò. Àwọn ò fẹ́ máa jẹun lásán. Àwọn èyí sábà ṣiṣẹ́ fún yàn kọ́ máa gbowó oṣù. Wọ́n máa ń prefer láti take risk. Kí a máa pẹ́ ni tó bá ń ṣòwò tí ò bá ti tà, ebi máa pa. Kò ní rí bùkátà rẹ̀ gbọ́. Kò dẹ̀ mọ̀ bóyá ó ṣọ̀ fún bọ́wọ́ tà àbọ̀wọ̀ ní tà àmọ́ wọ́n gbé gbá ta. Wọ́n dẹ̀ máa pèrò sọ́kọ̀, wọ́n máa pèrò sówó wọn, wọ́n máa pe kọ́sọ́mà, wọ́n máa gbìyànjú, wọ́n máa polówó, wọ́n máa ṣe gbogbo agbára bọ́ọ̀lù àwọn ó ṣe tà. At the end of the day, wọ́n padà tà náà ni. Àmẹ́ni tó bá lẹ́ ọpọlọ olòṣì tí wọ́n wùwà bí olòṣì, irú wọn èé sábà fẹ́ ṣòwò nítorí pé òwò ní bó o ṣe ò jẹ́ ní, bó o tà ò jẹ́ ní, bó o rérè ò rówó. Tó o bá ti rérè, tó o bá ti ń jẹ nínú àìrérè yẹn, ìgbà rẹ ti ń lọlẹ̀ nìyẹn. So àwọn tó bá lọ́pọlọ olòṣì máa ń sá fowó púpọ̀, wọ́n fẹ́ ṣòwò, owó máa ń já wọn láyà ni. They will prefer to work for somebody and get paid based on time. They choose to get paid based on time. Lọ́dọ̀ máa ń ṣe fún mi lóṣooṣù. Lọ́dọ̀ máa ń ṣe fún mi lọ́sẹ̀ẹ̀sẹ̀ tí mo bá ti ń bá yín ṣe. Àwọn ni wọ́n máa ń ṣèṣe ọ̀gá tà ọ̀gá ọ̀tà. Owó aláàárọ̀ ó pé. Tó bá rí pọ́gà àwọn ọ̀tà.
àwọn ọ̀tá kankan lọ́sẹ̀ kan àbí aburú kan ó kọlu ọ̀gá wọn bóyá mọ́tò wọn lásìdẹ́ntì àbọ́jọ́ ọjà wọn wọmi àbí wọ́n ṣìṣì ọjà àwọn tó bá lọ́pọ̀lọ́ lò sí wọn ò ní bá ọ̀gá wọn yẹn kẹ́dùn ò ní bá kẹ́dùn kàkà kó bá kẹ́dùn wọ́n gbójú òkè ni ọ̀gá ní ká sọ fún yín pé oṣù ti pé oṣù ti di méjì oṣù míì ti di méjì ní oṣù ti di mẹ́ta ní sí àárọ̀ oṣù wa ọ̀gá wa wò wọ́n pé ṣé ìwà mọ in tó ṣẹlẹ̀ sí wa ni ṣé wàá lè mọ̀ pé wọ́n ṣìṣì ọjà wa ni ṣé wàá mọ̀ pé mọ́tò lásìdẹ́ǹtì ni wọ́n wá ṣèṣe ọlọ́wọ́ bá yín dì ọ̀gá ta lọ́wọ́ ní ọ̀rọ̀ títí wa lókùn bàtà wàsá àti wá síbi iṣẹ́ ẹ sanwó wa náà ni. That is the mentality of the poor people. Ìṣe gbèsè ọkàn mi ni wọ́n máa ń ṣe kàkà kí wọ́n pera wọn pín mọ́tò àwọn òṣìṣẹ́ yẹn pé dákun o sẹ́yìn náà rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀gá kí la fẹ́ ṣe báyìí táwọn òfin ọlẹ́ ṣe lọ́wọ́ ẹ jẹ́ ká fẹnu kò ẹ jẹ́ ká sọ fọ́gà pé wọ́n san ìdajì owó oṣù fún wa lóṣù yìí táwọn náà rí wàhálà tó ṣẹlẹ̀ sí wọn láyé àwọn tó bá lọ́pọ̀ lóṣì wọn ò ní ṣerú mítìnì báwọn láyé mítìnì pé agbọ́dọ̀ gbowó wá ní o ọ̀gọ́ta ni o. That is the mentality of the poor. They don't put themselves in the shoe of their employers. So you must not be behaving like that if you find yourself in such a situation, even if you are working for somebody. They don't want to be in a business like network marketing, where you only get paid when you get results. Àwọn tó bá ní ọpọlọ olówó ló máa ń fẹ́ ṣe network marketing. Àwọn tó bá lọ́pọlọ lòsì tó máa ń ṣe ṣe ọ̀gọ́ta. Ṣé rí ìṣe ọ̀gọ́ta tó ti máa ń ṣe fún ọ̀gá wọn bí tó wà yẹn kìí jẹ́ kí wọ́n lè perform tó bá dé network marketing. Nítorí pé they are not used to creative thinking. They are not used to promoting themselves and their value. They are not used to taking big risks. They are not used to thinking big. They are not used to solving problems. So they become incapacitated. They become crippled in terms of performance. So please change your attitude, change your thinking, change your attitude, change your life. Ẹlẹ́kẹ̀sán, the rich people think both. Àwọn tó bá lẹ́mìí olówó wọ́n máa ń wo bó ni màá ṣe jẹ méjì lábàládé ni bó màá ṣe jẹ mẹ́fà lábàládé bó màá ṣe máa ṣiṣẹ́ oṣù tí màá tún máa ṣòwò lẹ́gbẹ̀ẹ́ kan tí màá dẹ̀ sóríire. Báwo màá ṣe máa ṣiṣẹ́ ọwọ́ tí màá tún ní bísíǹsì míì tí màá dẹ̀ tún ṣàṣeyọrí nínú méjèèjì. Àmọ́ tó bá ní ọpọlọ lòsì, they think either this or that. They think either or, either this or that. That is what the author of Built to Last, Jim Collins, that is why he called the tyranny of the all and the genius of the ant. Àwọn olówó máa ń ronú pé bó máa ṣe dáadáa ní bí tí màá tún ṣe dáadáa lọ́hùn. Bó máa ṣe strike balance between my job and my personal business, knowing fully well that they can never be rich if they are working for somebody. The number one rule for you to be wealthy is to be your own boss. So that they are willing to take the risk. They are willing to work extra to combine the two. But tó lọ sí, yóò máa complain ní pé ó ti ṣiṣẹ́ lọ látàárọ̀. Ẹ̀tọ́ á ní kí n tún máa wá sọ́fíìsì yìí nírọ̀lẹ́. Ẹ̀tọ́ á ní kí Saturday tẹ́ kí n fi sinmi kí n máa fi wo fíìmù, tẹ́ kí n fi fọṣọ, tẹ́ kí n máa fi lọ òde ìnáwó. Tí ìnáwó bá lọ yọ ńkọ́. That is their thinking. They bá ní millionaire school Saturday ní success master class. Èmi ò lè ṣe kí n má kò possible kí n má rí ìnáwó tí màá lọ ní Saturday. So kí ni màá ṣẹlẹ̀ sáwọn ìnáwó yẹn? That is the thinking of the poor. They think either this or that. Ẹlẹ́kẹ̀wá, the rich people manage their money well. Àwọn olówó wọ́n máa ń ṣàmójútó owó wọn dáadáa. Wọ́n èé náà pa, wọ́n èé náà kùnà. Àwọn tó lọ́n bá dá tó lẹ́mìí olówó, wọ́n máa ń wà prudent. Wọ́n èé sáfẹ́fẹ́ yẹyẹ. Wọ́n èé ṣe ṣíárí mi. Tó bá nínáwó, á ṣe moderate. Tó bá ṣe tó rich gan tó náwó gan, a jẹ́ kó kájú ẹ̀ ni, ó kájú ẹ̀ dáadáa ni. But unfortunately, the poor tí ò lówó, òun náà fẹ́ ṣènáwó bí olówó. Òun náà fẹ́ pa títì rẹ̀. Yóò lọ jẹ gbèsè láti fi rẹ́ǹtì tẹ́ǹtì. Yóò lọ gba gbèsè láti. Okay. We're back here.
We're back here. Are you learning? Are you learning? So àwọn ìyàtọ̀ tí ń bẹ láàrin ìrònú olówó àtolòṣìlẹ́rìn yẹn. Tẹ́ bá rẹ́ni tó lówó nígbà tí ò tí lówó ìrònú bí olówó ló ṣe lówó. Please take note. Do you get what I'm saying? Tẹ́ bá rẹ́ni tó lówó ìgbà tí ò tí lówó ìtì ìrònú bí olówó ni. Tẹ́ bá rẹ́ni tó yọlòṣì ìgbà tí ò tí lówó ìrònú bí olówó ni òjò lówó. So téèyàn bá fẹ́ lówó àwọn ronú bí olówó ni. Téèyàn bá fẹ́ yọlòṣì òye máa ronú bí olòṣì máa ronú bí olòṣì mọ́. Téèyàn bá kíyèsí gbogbo àwọn nǹkan tí ń sọ yìí ẹ rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ lóòótọ́ ni. Do you agree that these things they are happening? Báwo yẹn máa ń ronú báyẹn àwọn yẹn máa ń ṣe àwọn ìṣesí. Do you agree? Tó ń ṣẹlẹ̀ láwùjọ rẹ. Tell me. Does it happen? This thing analyzing, does it really happen? Put it on the chat box. Very good. So àwọn olówó máa manage owó dáadáa. Wọ́n iná kùnà pa. Tolówó bára mọ́tò ọyọ̀ kan ó ti lówó méjì àbí mẹ́ta ni. Títálíkà bá ra mọ́tò tẹ́ bá wádìí ẹ̀ dáadáa ọ̀yáwó kú tó fi rà á ni. Yọ̀rọ̀ mọ́tò tán àti repo wà nílá. Yọ̀mọ̀ wá tọrọ owó epo. Ó ṣàfẹ́ kú bá àwọn aráàlú náà ti arrive. Tálíkà tí ń gbélé mẹ́rẹ́ǹtì. Tipẹ́tipẹ́ lówó yẹn ṣàfihàn tó fi rẹ́ǹtì ilé yẹn. Yóò tún wá lọ jẹ gbèsè lọ́wọ́ àga bàbàbà. Yọmọ lọ́ra àga 1 million àga 8,000. Yọmọ lọ́ra last screen. Tó mọ̀ sọ gbèsè rẹ̀ for the next 1 year. Kò dẹ̀ ní business gidi. Ó yìí sí ṣẹṣẹ rú. Wọ́n wá fi business tó lè ṣe hàn. Yóò lọ́wọ́ ní 70,000 tó lọ́wọ́ sí register. Expect àkáǹtì rẹ̀. To 15 account tó bá ti ọlọ́rọ̀ yóò wò ti bẹ́ẹ̀ rí. Ìsìn yàrá àgbà sílé. Ó dẹ̀ gbé tí ńlá sílé pàpọ̀ fẹ́ ṣe sinimá. Kò rí ìta kó fi tún ìgbésí ayé rẹ̀ ṣe. Láti fi lé foundation fún ọ̀rọ̀ fúnra rẹ̀. People with rich mindset they manage their money well. Àwọn máa ń gbé owó lè tún máa gbé owó fún wọn ni. Àmọ́ àwọn òsì àwọn máa ń ná àpàní náà dáhùn wọn ná. Wọ́n máa ń fọwọ́ sófò ní. They mismanage their money well. Àwọn náà ń ṣe dáadáa. Àwọn máa ń ná nàkúnà dáadáa ni. Àwọn olówó tọ́jú dáadáa. Àwọn olòṣì nàkúnà dáadáa. They mismanage their money well. Ẹlẹ́kẹ̀tọ́lá. Abẹ́lẹ́kejìlá. People with rich mindset. They have their money work hard for them. Owó wọn ṣiṣẹ́ kárakára fún wọn. Wọ́n máa ń rán owó ṣẹ́. Wọ́n máa ń invest owó in businesses. Àmọ́ àwọn olòṣì they work hard for money. Àwọn èèfẹ́ gidi ọ̀rọ̀ fún ara wọn. Àwọn èèfẹ́ jáwó sówó. Káwọn sáà máa fi owó wọn máa ṣiṣẹ́ fún yàn. Káwọn fàṣìkò wọlé ṣiṣẹ́ fún yàn kẹ́ni ẹ máa sanwó fún wọn. Ìtọ́jà àwọn olówó nìyẹn. Second to the last. Àwọn olówó àwọn tó bá lẹ́bi olówó. They act in spite of fear. Tó bá ní dáadáa kan tó fẹ́ ṣe. Tó bá ní business kan tó fẹ́ ṣe. Tẹ́rù àwọn. Wọ́n wá mọ̀ lórí business yẹn. Wọ́n wá mọ̀ dáadáa. Tó bá ti wá rí òkòdó pé business yìí dàbí pé ó jẹ̀bi. Àwọn èèyàn ló dá. Àwọn kan ti ṣe. Ó dẹ̀ ṣe research dáadáa. Síbẹ̀síbẹ̀ ẹ̀rú ìgbà wọn pé sáwọn orí ìtàwọn ṣe báyìí. Ìyẹn ò ní kí wọ́n má ṣe ìgbésẹ̀. Lópin ìgbà tó bá ti rí pé nǹkan tó bẹ́sì mu ni tó bófin mu tó fẹsẹ̀ rílẹ̀ ọkàn ṣòro ṣe ni ìgbé nǹkan ṣòro ṣe yẹn kò ní sọ pé ẹni tó bá ní ẹ̀mí owó kọ́mọ́ láti ṣe àmọ́ àwọn tó bá ní ẹ̀mí tálíkà ẹ̀mí olòṣì ìrònú olòṣì then let fear to stop them from taking action.
in opportunity being offered them. Táwọn bá rọ̀ oríire, ìbẹ̀rù pé tí mo bá ṣe kí ìbáyìí ṣe ń kọ́, tó bá lànà ńkọ́, tó bá fẹ́ mi ńkọ́, ọjà mo gbàgbọ́ kò lè lànà àmọ́ táwọn èèyàn ò bá tẹ̀lé mi ńkọ́, tí ìbáyìí yẹn rẹ́jísítà ńkọ́, ẹ wo òun ò ṣe darí. Ẹ ṣàlẹ́ kí wọ́n lọ sí sọ́ọ̀sì lọ́jọ́ ẹgbẹ́ tí wọ́n bá kọ́ méjì sí ọ̀rọ̀ àgbà jẹ́jẹ́ ìjàre. That is the attitude of the poor. Àwọn ọ̀fẹ́ sọwọ́ nù. Àwọn ọ̀fẹ́ káwọn èèyàn fàwọn sí ẹ̀yẹ. Sọwọ́ ọ̀fẹ́ bí wọ́n bí dé àwọn ọ̀rẹ́ mi tó bá lọ bá fi ṣe ẹ̀yẹ kọ́. Ìgbéraga ló bá pa olùsìnkú. Sẹ́ni ẹ̀dá bá ti ní ìgbéraga. Ẹgbàgbọ́ olùsìnkú yà tó kú. Write it down. Notice. Gbogbo ẹni tó bá ní ìgbéraga. Olùsìnkú ló máa yà sí ìgbéraga. Kò lówó láíláí. Onígbéraga. Ẹni tó ràn án lọ́wọ́ tó fi sóríire yóò ṣègbéraga sí. Àwọn tí ó ṣiṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ sí tí ó fi lọ síwájú tí ó fi sóríire yóò ṣègbéraga sí wọn. Àwọn sàwáwá tí ó bá ní sọ̀rọ̀ yóò ṣègbéraga sí wọn. Kò ní lè lọ bá wọn fúnra lọ́wọ́. Àwọn yẹn náà ní lè lọ ràn án lọ́wọ́ torí pé wọ́n ní tàbá fúnra lọ́wọ́ ní sí ó lè tó lè tó pè yìí ṣé mo bẹ̀rẹ̀ sí ní. Èèyàn lè ní gbéraga lọ́rọ̀ ọ̀kan ló fọwọ́ mú. Ó lè ní gbéraga olówó tó gbogbo wọn tó bá wọn ní gbéraga ní díẹ̀ rẹ̀. Tètè bẹ̀rẹ̀ sí máa yọ díẹ̀ bẹ̀rẹ̀ sí máa gbéraga lẹ̀. Ìwọ tó kù tọkàn tó gbọ́ sínú ẹrọ̀fọ̀. Téèyàn bá kú nísìnyí tó bá rọ̀ wọ́n gbẹ́sẹ̀ rẹ̀ òjò wá rọ̀. Wọ́n lè bá lè máa ṣe bí aṣojú ọ̀rọ̀ òun. Àwọn tó bá ti dá ilẹ̀ tutù kí ní jẹ́ ilẹ̀ tutù àwọn gbèsè wọn lọ pẹ́ kílẹ̀ gbẹ tó kọ́rùn náà dára kílẹ̀ dáadáa tó bá di máa ṣe gbègbè rárá ìwọ tó kú tí wọ́n gbẹ sí wọn nínú rẹ̀lẹ̀ ọwọ́ ń gbẹpá èmi mo tó báyìí tí máa ṣe bí sẹ́yìn fún mi sí ẹ̀yẹ ńkọ́ táwọn gẹ́fẹ̀ẹ́ mi máa rí mi ńkọ́ táwọn gẹ́fẹ̀ẹ́ mi máa rí mi ńkọ́ tani wọ́n fi ṣe ẹ̀yẹ wọ. Olówó lọ́wọ́ ní gbéraga. Òsì náà tó ń tọ̀. Last one. The people with rich mindset, they constantly learn and grow. Àwọn tó bá rí ẹ̀mí olówó wọ́n máa ń kẹ́kọ̀ọ́ sí ni, wọ́n máa ń kúmọ̀ sí ni, wọ́n máa ń lékún nínú ìmọ̀ ni. Wọ́n máa ń rọ̀ báwọn tó bá jù wọ́n lọ nínú ìmọ̀. Wọ́n lè kẹ́kọ̀ọ́ lára wọn, wọ́n tẹ̀lé àwọn tó wọ́n lọ tọkàntọkàn. Wọ́n lè kẹ́kọ̀ọ́ lára wọn. Àbáwọn tó bá ní ìgbéraga òun náà ni wọ́n máa jẹ. Wọn ò ní kẹ́kọ̀ọ́. They suffer from eater mentality, eater disease. I know that already. Ṣé Kaduna ló wà bẹ́ẹ̀ kọ́? They think they already know. Kí lè fẹ́ kọ́ wa? Kí lè àṣírí? Òṣìṣẹ́ sáríṣiríṣi. Nígbà tí mo wà ní University of Toronto. Irọ́ lásán. They don't want to learn. They think they already know it all. And they remain poor. Okay? So those are the difference between rich people mindset and poor people mindset. Lópin ìgbà tó ti rí wọ́n ṣe láti sí lọ bẹ̀rẹ̀ sí máa ṣèṣe olówó bẹ̀rẹ̀ sí máa ronú olówó lè máa ṣèṣe olówó yé ronú olòṣì kó yé máa ṣèṣe olòṣì gbogbo ẹni tó bá ti ronú olòṣì yóò máa ṣèṣe olòṣì yóò sì padà tó sí kẹ́yà gbé yẹn lọ́dà tó máa fa pátì òṣì yẹn fáwọn ọmọ rẹ̀. This is where I'm going to wrap it up for today's training. Don't forget our product promo is still on. From this week to the end of the month. You have 18% discount on all these products showing on your screen. C247 Restaurant Life ní complete ní born ní care leave ní energy toothpaste àti kidney. Any one of them tó bá fẹ́ rà, you can buy it at discounted price of 18%. And don't wait for 29th, 30th. Don't even come on 30th. Don't even bother to come on 30th. Because bá a ṣe sọ fún yín sí àwọn èèyàn ní Ìbàdàn.
táwọn lọ physically over the counter. Àwọn tó bá wà over the counter lọ́wọ́ kọ́kọ́ lọ́wọ́ àwọn sẹ́ni tiwa electronically kọ́ tó bá process yẹ. So we need to do it on time. Kọ́ lè bá wọn process it when they are less busy. And before we can even give you the product from this end, we will receive a confirmation for the process. So you need to apply for your order on time. And this promo will be available when the stock lasts. That's the terms and conditions. 30th pay, count product yet is important. Then if you buy any of our beverages, any of our coffee, èyíkéyìí tẹ́ bá rà lókùn màtẹ́bàtì lè rà pé mẹ́ẹ̀ẹ́dógún pẹ̀lú ID number kan wọ́n fún yín ní extra 5 fún tẹ́ẹ̀rà yẹn tó bá ra ìjókòó mẹ́ẹ̀ẹ́dógún wọ́n bọ̀ márùn-ún tó bá ra any of the coffee mẹ́ẹ̀ẹ́dógún wọ́n fún márùn-ún. Àmọ́ márùn-ún tí wọ́n fún ọ yẹn kò ní point nínú èyí tó fọwọ́ rà èyí tó rà lójúlówó yẹn ló máa ní point tí ó reflect láti push yẹn towards getting it right. I hope this is clear. If you want to get more information concerning this, please meet your sponsor or your upline leader. Thank you. God bless you. This is where I'm going to be wrapping it up for today's training. See you in the next module.